We thank you. Ètò kàwá yẹ bí akẹ́kọ̀ọ́. You've counted us worthy as learners. Bí àkọlé tó wà nínú ìwé ọwọ́ wa bí wọ́n Jésù bá ti ṣe ẹnu rẹ̀. Ojúṣe wa ni ká tẹ etí wa sílẹ̀. According to the scripture in our leaf, that once Jesus opened his mouth, we should be prepared to listen. Ṣùgbọ́n kò rọrùn láti gbọ́. But it's not easy to listen. Kò rọrùn láti tẹ́tí kalẹ̀. It's not easy to hear. Ṣùgbọ́n wọ Ọlọ́run máa ń lọ́wọ́ sí wa lálẹ́ yìí. Stretch forth your hands Torí tonight. àkọọ́lẹ̀ Bíbélì ni pé nípa gbígbọ́ nígbàgbọ́ fi ń wá. Because the scripture says, by hearing, faith comes. Jẹ́ ká gbọ́. Let's listen, let's Jẹ́ hear. ká yẹ kó yé wa. Let's comprehend. Gba ọkàn wa mọ́. Amen. Preserve our souls. N tó fẹ́ mú jáde jẹ́ kó jáde nínú ayé wa. The outcome you want to bring out, let it be Ní orúkọ emanated in our Jésù lives. Olúwa wa ni mo gba àdúrà. Jesus, Ìwúkàrà òun ni a fẹ́ dẹnu lé. the Ẹ̀kọ́ parable méjì ni a máa ṣe lórí ẹ̀. living is what we want to consider, but it is of two dimensions. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ Bíbélì tó gbé jáde. Let's read the Bible verse. Mátíù orí ìkẹtàlá Matthew chapter 13, ẹsẹ̀ ìkẹtàléní ọgbọ̀n ìwúkàrà. that is the parable of the living. A tún ka ibi míì tí wọ́n ti tún sọ̀rọ̀ nípa ẹ̀. Then we'll read another. Ẹ jẹ́ ká kọ́kọ́ ka tẹ Mátíù. Let's read that of Matthew. Òwe Chapter mìíràn ló 13, pa verse fún wọn 33. Told them another parable. Ìjọba ọ̀run dàbí ìwúkàrà The kingdom of heaven is like living sourdough, tí obìnrin kan mú which a woman took tí ó sìn sínú òṣùwọ̀n ìyẹ̀fun mẹ́ta and covered over in 3 measures of meal or flour títí gbogbo rẹ̀ fi di wíwú. till all of it was leavened. Luke orí ìkẹtàlá ẹsẹ̀ ogún. Luke chapter 13 from verse 20 to 21. Ó sì tún wí pé And again he said, kí lèmi ìbá fi ìjọba Ọlọ́run wé? to what shall I liken the kingdom of God? Ó dàbí ìwúkàrà It's like living tí obìnrin kan mú a woman took tí ó fi sínú òṣùwọ̀n ìyẹ̀fun mẹ́ta and hid in 3 measures of wheat meal or flour títí gbogbo rẹ̀ fi di wíwú. until it was all leavened or fermented. Thank you. Òwe wóró mustadi tí a wò ní ìjẹ́jọ́. The parable of the mustard seed that we looked at last week, Àti òwe ìwúkàrà yìí. and this parable of the living, Ẹ rí i pé àwọn ọmọlẹ́yìn ò béèrè pé kí ni ìtumọ̀ rẹ̀ lọ́wọ́ Jésù olùgbàlà. we cannot understand that disciples did not ask for the interpretation of these 2 parables. Ẹ rí i pé tí ò bá yé wọn, wọ́n á béèrè. If they didn't understand, they would have asked. Kò sí ìtumọ̀ ìjìnlẹ̀ kan tó wà nínú wọn. Ó yé ni yékéyéké ni wọn ò ṣe béèrè lọ́wọ́ Jésù olúwa. There is no mysterious meaning about it, so they could understand. They could understand it very well. A ti wo wóró mustadi ní ọ̀sẹ̀ tó kọjá. We've checked that of the parable of the mustard seed Tó last dúró week. fún gbígbòòrò iṣẹ́ ìrere This mustard seed represents the expansion nínú of ayé. Yes. this mustard seed represents the expansion of Christianity in a vast dimension and in an extensive way in the Àti wò world. yẹn ní ìjẹ́jọ́. We have examined A ò that ní last máa week, wò ó. but we will Ẹ̀yin not tí ò go bá into wá it again. ẹ béèrè fún ẹ̀dá rẹ̀. Anyone who didn't come can ask for Abẹ́ details. rẹ̀ ni gbogbo ẹranko ìgbẹ́ ti ń gba ìtura. Under it, Ìlú ààbò all ni, the sọ́mà beasts of the field Gbogbo ẹyẹ ojú ọ̀run ń ṣeré ní orí rẹ̀. are relaxing, as well as the birds of the air having their nest Mo on ṣe it. àlàyé kan kékeré níjẹ́jọ́ mo ní. I explained a little last week. Téèyàn I bá said ṣọ́ra láti máa fún ìtumọ̀ míì fún nǹkan tí Jésù sọ. that if Á one gbé is ẹ̀kọ́ Jésù, á kó ònú nǹkan tó wà lọ́kàn Jésù olúwa. if one is not careful by giving meaning to what Jesus said, especially his parables, that person will deviate completely from Torí what Jesus meant. ọkàn Jésù fún ẹ̀kọ́ yìí ni nǹkan tí ìrere máa ṣe
nígbà tí iṣẹ́ ìgbàlá bá bẹ̀rẹ̀ nú ayé iṣẹ́ tó máa ṣe ló wà lọ́kàn Jésù àti tó bá ti ń ṣiṣẹ́ yẹn kí ni òpin ìrìn àjò rẹ̀ nǹkan tó wà lọ́kàn Jésù nìyẹn What kí ni was òpin on ìrìn the mind àjò of rẹ̀. Jesus when he was saying these parables was the work of the gospel, what the gospel will do, fún àpẹẹrẹ in the world, afúrúgbìn especially the sower gbogbo orúgbìn tá a bá planted fún ní ayé ní ọ̀hún tó jẹ́ whatever ọ̀rọ̀ Ọlọ́run seed that we planted in the word, which is the word of oríṣiríṣi God. ọkàn ni a fi gbà á. We Ṣùgbọ́n at the take end it of with the day, different kinds of minds, á mú èso jáde fún Ọlọ́run. but the most important thing is that you bring out fruit for God. Òwe èpò ní oko The parable of tears tears of the field. of the field. Irúgbìn tí a fún sínú ayé The seed sowed in the word, tó wà láàárín èpò sowed among the tears. kò sí bó ṣe dàgbà tó No matter how kò sí fast bó the ṣe growth lọ́mọ is, tó no matter how èpò ò fruitful, ní pa lára. it means that the tears will not hurt or Iṣẹ́ harm tèṣù ṣe or nínú destroy it. ènìyàn yẹn á máa tẹ̀síwájú láyé tirẹ̀. The work that devil did in the life of man will continue in Èso his Ọlọ́run nínú own ayé náà á máa tẹ̀síwájú láyé tiẹ̀. and while that of Ìgbà God will ìkórè also continue, Ọlọ́run á kórè iṣẹ́ rẹ̀. but during the time of harvest, God will harvest his own. Wóró mustadi That is the arọra mustard àgbẹ̀ seed. kojú kékeré It's very Kò jọni small. lójú. It does not Oh, have any ṣùgbọ́n meaning. ó pẹ́ ó yá yóò dàgbà But later it Yóò will di grow. ńlá. It will become yóò jẹ́ bí big. ààbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. It will become ní a kankan bẹ́ẹ̀ place yẹn of rí pé refuge and so ọkàn on. Jésù ni pé nígbà the tí mind of iṣẹ́ Jesus ìgbàlá is- bá ti bẹ̀rẹ̀ nínú ọ̀rọ̀ ìrere yìí o When the work of salvation starts ìtẹ̀síwájú tó in this máa nípa gospel, nínú ayé the àti òpin rẹ̀ progress nígbà tí a bá fẹ́ ṣe that will ìkórè come to ayé. it and the outcome, the end, the latter Ìkan wà tí a end ti sọ ọmọ ìyá ní àwọn of méjèèjì. the harvest. There's another one we've not Ẹni tó ju àwọn sínú not odò. spoken A máa about sọ the yẹn nígbà person tá a bá that débẹ̀. took his Òpin net ìrìn into the àjò deepest ọjọ́ net into ìkórè the river. á fa àwọn jáde á yà wọ́n sọ́tọ̀ And the onírúurú day làwọn kó sínú àwọn of á máa harvest, sọ yẹn nígbà the tá a bá net will be débẹ̀. drawn out because there are many things, diverse things inside this net. So òwe ìwúkàrà The parable of the living. ní ààyè tirẹ̀ òun náà and so on. nǹkan tí ó túmọ̀ sí la fẹ́ wò lábẹ́ ẹ̀kọ́ yìí. What it actually Jáde máa means wò is lọ́sẹ̀ what tó we ń bọ̀. want to examine under this teaching. Iṣẹ́ ìrere tàbí ọ̀rọ̀ Ọlọ́run tàbí The work of àwọn salvation oníhìnrere of the word of àwọn God ẹni ìgbàlà ní ayé wọn á The wọnú ayé redeemed. lọ will go into the word. wọn á dàpọ̀ mọ́ ayé They kì í ṣe will pé wọn á mix jẹ́ tayé the o word. They will not belong wọn ò to ní the jẹ́ word. tayé They will never belong to the ṣùgbọ́n wọ́n word. máa yí ayé padà But it will change the word. wọn kì í ṣe pé wọ́n máa yí gbogbo ayé padà pátápátá o Not that they will ṣùgbọ́n àwọn they ètò will- kan there wà will nínú be ayé tán máa yí padà tán general máa jẹ́ kí ilé ayé overhauling. ṣe é gbé. But they will change the world to the extent A máa that the wo world will be lẹ́kùnrẹ́rẹ́. easy for people to live. Shout hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Mo fẹ́ kó yé wa pé kò I sí want us to kankan nínú understand àwọn òwe ìwọ̀nyí tó takora That none of these parables contradict gbàgbé. one another. Don't forget, pé bó ti wù kí ibi wà nú ayé gẹ́gẹ́ bí no matter how tears evil abounds in the tears world, and wheat kò lè pa ìrere lára. So It ọkàn cannot Jésù hurt sọmọlì the ní lábẹ́ gospel. introduction mi a máa rí lábẹ́ ẹ̀kọ́ yìí ọkàn Jésù àti the nǹkan tó mind sọ of la Jesus fẹ́ wò. and what he said is A what we ní want àṣẹ to. láti máa fi ìtumọ̀ consider. fún obìnrin. We don't need to Tó give kàn meaning wá to pẹ̀lú that yẹn. woman. Nothing concerns us about Shout that. hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Àwa fẹ́ wo ìwúkàrà We want to gẹ́gẹ́ examine bí a the ṣe rí living bí a ṣe lò ó as nínú it was Bíbélì. used in the Bible, in the context of use in the bí a Bible. ṣe lò ó nínú Bíbélì. In the context of use in the Bible. Àwọn àlàyé tí mò ń ṣe yìí ó máa yí àwọn nǹkan kan explanation- padà ní nǹkan mìíràn tẹ́ ti gbọ́ lẹ́nu mi rí. It might change some things that you've heard from me, Tèmi gan ti sọ rí. which I've even said So before. ìbò ni mo ṣe ní kẹ́ farabalẹ̀ That's dáadáa. why I'm telling you to be patient very well. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo eléyìí. Let's consider Àwọn eléyìí this. tá a fẹ́ wò yìí
This àwọn one, kan tí mo ti bá wa sọrí lábẹ́ ẹ̀kọ́ ni. which you want to consider, is one A of fẹ́ those things wo that I've told you ìwúkàrà under the teaching gẹ́gẹ́ bí before. bíbélì ṣe gbẹ́kẹ̀lé níbòmí. We want to Matthew examine this living orí according ìkẹrìndínlógún ẹsẹ̀ to how it is ìkẹfà. written down in the Bible. Orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹfà. Matthew 16:16. 6. nígbà náà ni jésù wí fún wọn pé ẹ kíyèsára kí ẹ sì máa ṣọ́ra ní ti ìwúkàrà àwọn Farisí ẹ rí i pé níbẹ̀ ni àwọn àti ti àwọn ọmọlẹ́yìn Sadusí. gan àwọn ọmọlẹ́yìn gan ò mọ nǹkan tó ń sọ. Even the disciples didn't Kò yé understand wọn. what he was Ṣùgbọ́n saying. Jésù ló They wá didn't sọ fún wọn understand. wípé But Jesus told them that àwọn kọ́ àwọn Farisí àti Sadusí ló ní kán That kíyèsára sí. he is just telling them to beware of the teaching of the Sadducees and the Pharisees. In Luke chapter 12, ìkíní verse 1. ìwúkàrà àwọn Farisí ó The tiẹ̀ wá living sọ of the tí ń Pharisees, ṣe àgàbàgebè. which is hypocrisy. tó ẹ rí i pé ibi tá à ń kà wọ̀nyí ẹ máa wo bí a The portion we ṣe are lo reading, ìwúkàrà. You will see how this living is used contextually. ẹ rí i pé àwọn ibìkan wà tá à ń kà yìí tó jẹ́ pé ìlò tí a lo ìwúkàrà a lò gẹ́gẹ́ fún nǹkan tí ò dáa. In some places, this living was used as something that is not good, that Fún is àpẹẹrẹ. destructible. Yeast ló ń jẹ́ leaven. It is yeast. Búrẹ́dì tí a ń jẹ tá à ń rà lọ́jà yẹn The Tí- normal bread that we eat, tí a bá fi purchase, yeast sí if yeast ló is jẹ́ not ìwúkàrà. added to the ingredients, which bẹ́ẹ̀ is bá the bèèkì living, ẹ̀ tán after ẹ lè baking, gbé sílé you may put lójú it. kan kò ní uh, kébù. You may put it somewhere in the home, Ó máa le and it gidigidi will not. irú ẹ̀ ni wọ́n jẹ It will not decay. níjọ́ tí Ísírẹ́lì kúrò nílẹ̀ Egypt. tán dẹ̀ That fi was ṣe the àjọ type ìrékọjá. that the Israelites ate. Tí The a bá dẹ̀ night ń that they wo- left Egypt. tí a bá dẹ̀ ń wo Jésù nínú Bíbélì If we're able to see Jesus Jésù in the Bible, nìkan it is ni only a fi wé Jesus. búrẹ́dì tí ò ní yeast. It was only Jesus that was compared to a bread without yeast. Kódà ìgbà tí ìyẹn la ṣe ní àjọ ìrékọjá. That's why we have Jẹ́ ìjà the síbẹ̀ kò feast lè of yé the wa. Passover. Tẹ́ bá wá débi ọdún Pentecost But when we get to the feast of Pentecost, búrẹ́dì méjì tí wọ́n lò níbẹ̀ the two breads used, Ó ní ìwúkàrà loaves nínú. used, both of them ó mì pé has àwọn yeast. ẹ̀dá kan ṣì wà nínú ènìyàn It means that there are some tí ò natures tí ì in pé man nígbà tá a bá wà nínú are ayé not yet bíi ti perfect. Jésù tí ò pé a ò dẹ̀ lè pé títí gbà tá a máa And fi there's no délé. way we'll be perfect so yẹn ni until pé àwọn nǹkan kan Jesus. díẹ̀ díẹ̀ wá tí ò tí ì dáa tó wọ́n ní there are kan some fi things wọ́n ní kan fi in our yí díẹ̀ nature. kékeré sí búrẹ́dì There are méjì some things in our nature búrẹ́dì that àkọ́kọ́ are not good Ísírẹ́lì enough. nípa ti ara The first bread kejì, is Israel àwọn orílẹ̀-èdè yòókù tó according wà to the nínú flesh, ayé and the Mo other gbà bread wọ́n are the people in bẹ́ẹ̀ the world bẹ́ẹ̀. that mo Jesus wí? accommodated just like eo that. kì í ṣiṣẹ́ ọwọ́ wọn o It's not by Kì í ṣe their pé own wọ́n pé making or the works of their Ṣùgbọ́n hands or that they are perfect. búrẹ́dì tí a lò ní ọjọ́ Pentikọ́sì ọjọ́ àjọ ìrékọjá But the bread that àti was used búrẹ́dì in the tí a lò during the feast of Passover, ní eléyìí tí a lò níbi first fruit ọjọ́ kẹta the one that àjọ was ìrékọjá used in the first kò fruit, ní yeast kankan didn't have Jésù olùgbàlà ni yeast, and that was òun nìkan ni Jesus. ò ní ìbàjẹ́ Is kankan. the only one Tí ò ní that ìbàjẹ́. do not have So anything ní that ọ̀pọ̀ ibi decays tí a or bá ti ń corrupts. rí yeast So wherever we see yeast, ìbàjẹ́ it's, la máa ń sábà lò ó fún. we make use of it contextually Ìyẹn yé wa as dáadáa. something that ìyẹn ló dẹ̀ influence destroys. some of the things tí a ti bá wa sọ tẹ́lẹ̀ tí mo ní à correct nínú ẹ̀kọ́ And this ìlàlẹ̀. is what we have told you before. Nínú under our Galatia, teaching, which we want to orí correct. ìkarùn-ún. In Galatians chapter 5, ẹsẹ̀ ìkẹsàn-án verse 9. ìwúkàrà kíún Little living mo ló máa Little jẹ́ kí yeast gbogbo ìyẹ̀fun di wíwú will make tá the tóbi flour living. kékeré ní báyìí á wá di wíwú. It will ferment, Yorùbá pè ní ìwúkàrà kíún ní bà Little gbogbo yeast. ìyẹ̀fun jẹ́. destroy the whole Ó máa jẹ́ flour. kó di wíwú. It will make it to ferment. Ìgbà tí bàbá wa Paul Apostoli When our father Paul Apostle tó wá ń sọ̀rọ̀ nínú Kọ́ríńtì kìíní orí was talking ìkarùn-ún in 1 Corinthians chapter 5, tó ń sọ ìbàjẹ́ díẹ̀
tó wà nínú was ìjọ talking Kọ́ríńtì. about little corruption in the church of Àwọn Corinthians. ìbàjẹ́ díẹ̀díẹ̀ tó wà nínú ìjọ. Little corruption Ẹ in the bẹ̀rẹ̀ ní church. ẹsẹ̀ ìkẹfà. Let's start from verse 6. ìṣeféfé yín kò dára Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò mọ̀ pé ìwúkàrà díẹ̀ ní mú gbogbo ìyẹ̀fun di wíwú. ṣe rí bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ni pé ìbàjẹ́ díẹ̀ tába ti mú ìwúkàrà sínú búrẹ́dì gbogbo ìyẹ̀fun á wú. There's yeast in the Yes. bread, definitely it will Ìyẹn ferment. ni pé nǹkan yes. nítorí náà Yes. ẹ mú ìwúkàrà àtijọ́ kúrò nínú yín Purge out therefore the old living, kí ẹ̀yin kí ó lè jẹ́ ìyẹ̀fun titun. that Níbi it may ìbáyìí be a new lamb. ẹ rí i pé ìwúkàrà àtijọ́ yẹn You see wọ́n that rí old, fáàsì kákúkú ó ṣàlàyé o. that Ká old pè ní living ìwà àtijọ́ ẹ̀dá means àtijọ́. the nature, Ó ní Ọlọ́run our fẹ́ ká old jẹ́ time attitude. Ọlọ́run fẹ́ ká jẹ́ ìyẹ̀fun tí ò ní ìwúkàrà. But tí God ò wants ní us to be ìwúkàrà. a living without a yeast, Ẹ máa without kà yeast at síwájú. all. Ẹ máa kí kà. ẹ̀yin kí ó lè jẹ́ ìyẹ̀fun titun gẹ́gẹ́ bí ẹ̀yin ti jẹ́ àìwúkàrà Bẹ́ẹ̀ ni nítorí a ti fi ìrékọjá wa àní Kristi rúbọ fún wa. nǹkan tó ń pè wá nìyẹn. Purge, Àìwúkàrà ni wá. clean out the old Àkàrà living. aláìwú ni wá. We Ọlọ́run are sọ wá on dà ní living Jésù bread. nìyẹn. That's what Jesus turned us Ẹ máa kà. to in Kristi Jesus. ìrékọjá wa. That Jesus, Nítorí náà, our fún wa. Passover, Ẹ máa kà. has been sacrificed nítorí for náà us. Yes. ẹ jẹ́ kí a ṣe àjọ náà Bẹ́ẹ̀ ni. Therefore, let us keep the feast, kì í ṣe pẹ̀lú ìwúkàrà àtijọ́ not with old living. Ìwúkàrà àtijọ́ yẹn ló wá ṣàlàyé yìí o. So Yes. it's not explaining Bẹ́ẹ̀ni, the old kì í ṣe- living here. bẹ́ẹ̀ ni kì í ṣe pẹ̀lú ìwúkàrà àrankàn No, Ìwúkàrà with àtijọ́ yẹn ló wá ń pè living ní of vice and àrán malice kan. Yes. àti Malice. ìwà búburú Ìwà and búburú. Yes. wickedness. bí kò ṣe pẹ̀lú àìwúkàrà òdodo àti òtítọ́. Bẹ́ẹ̀ ni. But So, with the unleavened bread of purity, ẹ̀ẹ́dì túmọ̀ tá a fún níbẹ̀ you yẹn can see wípé the meaning given to it àwọn here. ìwà ìbàjẹ́ àwọn ẹ̀dá The ẹ̀ṣẹ̀ old tó ń gbé inú corruptive ènìyàn manner ni a pè and ní the wickedness that ìwúkàrà búburú. inhabits man Ìwúkàrà àrán is kan. called the old living. Ìwúkàrà ìwà bàjẹ́. Old living, that is corruption. Ẹ wá wò ó ní ṣùgbọ́n ó wá lo èdè kan ẹtúbà Now yẹn we kan use ẹtúbà a yẹn kan. language. nítorí náà Therefore, ẹ jẹ́ kí a ṣe àjọ náà let us keep the feast, kì í ṣe pẹ̀lú ìwúkàrà àtijọ́ not Bẹ́ẹ̀ni. with old living, bẹ́ẹ̀ ni kì í ṣe pẹ̀lú ìwúkàrà àrankàn àti ìwà búburú nor with living of vice and malice and wickedness, bí kò ṣe pẹ̀lú àìwúkàrà òdodo àti Ẹ máa òtítọ́. gbọ́ bẹ́ẹ̀ yẹn. but with the Àìwú, unleavened, àkàrà aláìwú the tó unleavened jẹ́ bread òdodo. Kí ni mo pè é? with, of righteousness, Kí ni mo pè é? unleavened aláìwú bread tó jẹ́ òdodo. Yẹn ni of pé right- of yeast righteousness. ìyẹ̀fun eléyìí o kò This- ní ní yeast. living ní will not bàjẹ́ have kankan. any yeast without So á any jẹ́ fúláwà. corruption. Fúláwà ìyẹ̀fun tí ò bàjẹ́ rárá. Flour Shout without hallelujah. corruption. Shout hallelujah. Hallelujah. So ní gbogbo ibi tí à ń kà wọ̀nyí ẹ wà á rí These places we are wípé reading, you can see that wọ́n lo ìwúkàrà gẹ́gẹ́ bí nǹkan Yeast tí ò dáa was tó bá used nǹkan as jẹ́. something that is not good. Àwa náà mọ̀ pé tí yeast bá wà nù búrẹ́dì And we all know that if there's yeast tí ẹ bá ti in gbé sílé our kódà bread, once it is olóyìnbó jẹ́ kept kó yé at wa home, pé lẹ́yìn English ọjọ́ kan people kò ṣeé makes jẹ us mọ́ understand that tẹ́ ẹ bá gbé after kaná a day lẹ́yìn that ọjọ́ was kan. made, Tó bá ti then dọ̀la, cannot, tó it's bá no ti more dọ̀la useful. ó ti bẹ̀rẹ̀ sí for ní edibility. àwọn nǹkan díẹ̀díẹ̀. It will start to have Ìgbà tó bá wá ní tó pọ̀ muco. lẹ́wọ́ máa rí àfarahàn lẹ́yìn ẹ̀. So later you will see it Ìgbà tá a wà all ní the parts ọ̀dọ́. of its body. Torí When we were búrẹ́dì young, àtijọ́ búrẹ́dì ọjọ́ kan ò yí sí nínú igbó. Tá a bá tiẹ̀ kiri rà It's not easy to nínú igbó ibi tá a eat ti just rà one lọ́dọ̀ oníkan a ò bread a bìkítà day. a fọwọ́ So, nu so we will not Ilé finish èso it. funfun lẹ́yìn ẹ̀yẹn So we kúrò. will just clean the remaining, A especially fọwọ́ by nù, a fi removing nǹkan nù. the back. a bá ti clean ẹ̀ kúrò ó ti Once ṣe é it jẹ is- nìyẹn it ó dẹ̀ was máa ń clean, dùn then gan. we will eat it. So it's very delicious. Shout hallelujah. Hallelujah. So àwọn ẹsẹ̀ bíbélì tí ó So the sọ̀rọ̀ Bible nípa verses ìwúkàrà nìyẹn. that talked about yeast and living bread Bó tilẹ̀ jẹ́ are pé those ones. òótọ́ ni Though it is ẹ̀kọ́ true, búburú àti àwọn ìbàjẹ́
It is true that evil doctrines and corruption, kò lè á wọnú ìjọ it will enter, ṣùgbọ́n kò ní find bà its gbogbo way into ìjọ the jẹ́. church, but Bíbélì cannot sọ̀rọ̀ corrupt nípa the rẹ̀ whole pé church. yóò dé àwọn ìwà búburú àwọn The ìwà ara yóò the máa scriptures wọnú ìjọ. Ìkíní make us Tímótì know orí that kẹrin ẹsẹ̀ kìíní sí kẹta this jẹ́ ká ka Bíbélì díẹ̀. Behaviors Bíbélì will sọ̀rọ̀ be seen nípa ẹ̀. in the church, but cannot destroy the whole Kì í church. ṣe pé ìwà búburú á wá borí ìjọ. Not that it will Rárá, now kì í ṣe overtake nǹkan tí the Jésù whole sọ church. níbí nìyẹn This pé is not what Jesus ìwúkàrà was yìí á wá saying bá bẹ̀ á wá bá gbogbo ẹ̀ jẹ́ That rárá. this Ìjọ ò lè bàjẹ́. this Tó bá will ti now rí bẹ́ẹ̀, corrupt the a entire jẹ́ pé church. ìmí tí mo ń bẹ́ kọ́ alẹ́ lọ nìyẹn, a jẹ́ pé ó tako ìpinnu Jésù, a jẹ́ pé And tó then Ọlọ́run if it bàjẹ́ is láyé. so, then it means that it is contrary A jẹ́ pé to Jésù the ṣàṣedànù. teaching. That means that Jesus hasn't done anything Ẹ jẹ́ at ká all. wo ipa tí àwọn ẹ̀kọ́ búburú àtàwọn ìbàjẹ́ yóò fà nínú ìjọ. Let's Tímótì see òkèní what orí evil ìkẹrin doctrines ẹsẹ̀ kìíní sí can bring ìkẹta. out in Bíbélì the church. sọ̀rọ̀. ṣùgbọ́n Yes. ẹ̀mí ń tẹnu mọ́ pé But the Holy Spirit distinctly and expressly declares that ní ìgbà ìkẹyìn in latter times, àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́, some will turn away from the faith, wọ́n máa fiyè sí àwọn ẹ̀mí tí ń tanni jẹ. giving attention to deluding and Wọ́n mìíràn seducing. yóò kó Some ònú kẹ́nẹ̀. will Ní turn away ìgbàgbọ́. from Kì í ṣe the gbogbo faith, ìjọ ló máa yà. not the entire church, Kì í ṣe gbogbo but ìjọ. some will follow that So doctrine. ibi tàbí ẹ̀tàn á wá kó òun fẹ́ ráyè nínú The ìjọ. seducing lẹ́ spirits ẹ̀ka. will come so that we Ó have place in ṣàlàyé the ẹ máa church. kà. Yes. Wọ́n máa fiyè sí àwọn ẹ̀mí tí ń tanni jẹ Bẹ́ẹ̀ni. àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù. Bẹ́ẹ̀ni. Giving attention to deluding and seducing spirits and doctrines that Ìyẹn ni pé demons teach. ẹ̀kọ́ bí wọ́n ti sọ pé ẹ̀kọ́ àwọn Farisí àti àwọn ẹ̀kọ́ àwọn Just as Jesus Sadusí, said that the ẹ̀kọ́ àwọn doctrines of ẹ̀mí èṣù Sadducees yóò and jáde. the Pharisees, that níkẹyìn doctrines ọjọ́. of demons will come out Kí in ni mo the ló máa latter jáde níkẹyìn times. ọjọ́? The doctrines of demons, of evil Àǹfààní ayé spirits, kan. will abound in the Mo ti ẹ̀ gbọ́ world. kinní kan. I heard something. Èmi àti pọ̀pọ́ mi ń sọ́bọ̀ nù mọ́tò. Mo My kà wife and I, mo we ti were proof ẹ̀ talking pé in the car, kò tí and I ì proved dóòtọ́ it. ṣùgbọ́n mo wá ń wò pé Though it isn't òótọ́ true kékeré yet, kan máa wà but there bẹ́ẹ̀. is a little Ó ṣe ṣe ká overlapping ó truth ṣe ṣe ká má there. ì tí ì gbé jáde tó bá yá wọn á gbé Though- jáde. Ìgbà tí mo ń kà á, When I was reading, ó fún mi ní abẹ́rẹ́ kan látọ̀dọ̀ ẹ̀mí mímọ́. it injected something into me Abẹ́rẹ́ from the yẹn Holy ni pé Spirit. má yẹsẹ̀ nínú òtítọ́ o. Gbogbo That ìdè don't máa deviate sọ from máa this sọ truth. ṣá máa sọ. Continue saying it. Kí ló ṣẹlẹ̀ Continue ni pé proclaiming it. wọ́n What ẹ̀ happened ti to máa us? rí bẹ́ẹ̀. You might have been seeing it. Pépà kan ṣàlàyé pé òun ti wádìí lọ́wọ́ àwọn Jehovah There was a Witnesses particular paper pé that kò he tí ì had, sóòótọ́ ń bẹ̀. he had examined it from the Jehovah Witnesses, but Máa he said kódà tó bá to yá establish the màá máa truth. monitor website wọn torí tó Then, bá yá wọn á gbé ibẹ̀ tó bá later, ti jẹ́ òótọ́. Wọ́n ní Jehovah we Witness wọ́n monitor their ṣe website. àwọn àtúnṣe kan lọ́wọ́. That the Jehovah Witnesses were amending some things. Mẹ́ta ni wọ́n kọ. Now, Ìkan nínú rẹ̀ one of it is wọ́n ní wọ́n ti ṣe ìpàdé they've held a the meeting. Council of Elders Worldwide pé Held the meeting of our council of káwọn ìjọ elders. foríjì wọn That the church should forgive pé them. ẹ̀kọ́ yẹn ò fẹsẹ̀ múlẹ̀ pé ká má That the gbẹ̀jẹ̀. doctrine So is pé not láti àkókò established. yìí pé àwọn tí aráalé wọn ti kú láì gbẹ̀jẹ̀ That they kán fi should ìfẹ́ not dáríjì take wọn. blood transfusion. That they should So just pé kán wá forgive máa them. gbẹ̀jẹ̀ For lọ. those that have stood on that doctrine, Èkejì. that they should be doing it now. The Pé kò second sí- one, pé kò sí òótọ́ kan bẹ́ẹ̀ pé that there is no Jésù ti truth. dé ní 1914 nínú ẹ̀mí. That Jesus has come in the year 1914 in the Mo spirit. jókòó ti lálẹ́ àná mo kà dáadáa. I read it very well Wọ́n yesterday. ní ẹsẹ̀ tí wọ́n lò pé That the verse they used, generation tán fi túmọ̀ pé 1914 they use pé kò sí one generation to the ìfẹsẹ̀múlẹ̀ other. kan bí That alára. it has not yet been Wọ́n ṣàlàyé established. They lẹ́kùnrẹ́rẹ́ explained it, ẹ̀pẹ́kọ̀ they wọ́n ti rí gẹ́lẹ́ náà ni expatiated wọ́n ti it ṣàlàyé. in detail. Ìkẹta The third one, wọ́n ní àwọn àyípadà á máa ṣẹlẹ̀ o. that there will be Ìkẹta wọ́n amendments, sọ̀rọ̀ lórí adjustments all over. ìlànà discipline mi ò ní sọ yẹn lẹ́yìn That lẹ́kùnrẹ́rẹ́. the procedures of discipline. Mo máa fẹ́ wádìí nǹkan. I like to examine things. Bẹ́ẹ̀ ni mo ka pépà. Then I The read cable paper. news online Cable News Online ó wá gbé jáde. brought it out. Òun náà wá ṣe investigative journalism. Ó wá There lóun was ló an bá investigative journalism àwọn there. Jehovah Witnesses níbi ọ̀nà bíi mẹ́ta
àwọn yẹn sì lè sẹ́ kán máa tí ì mọ̀ torí wọ́n kọ́ síbẹ̀ Those pé people may still deny it because kán ka they lẹ́tà are yẹn yet to know that they should láàrin read that gbogbo letter. àwọn In the ọmọ presence jehova tó bá ti gba of ìrìbọmi. all Jehovah Witnesses that have been baptized. pépà yẹn wá ní àwọn Jehovah Witnesses bíi ìsọ̀bí mẹ́ta tó ń wádìí lọ́wọ́ wọn ní About Nàìjíríà 3 categories wọn náà ní kò sí òótọ́ kankan that bẹ́ẹ̀. there was no truth in kódà it. wọ́n tiẹ̀ tún sọ fún pé They even said iṣẹ́ àwọn àpótólì orí kẹẹ̀ẹ́dógún that Acts of ẹ má Apostles jẹ ẹ̀jẹ̀ 15 that they ẹ should má not jẹ ohun eat ìlọ́lọ́run pa blood. orí ẹ̀ Anything làwọn wà. strangled that they are still on it. ẹ̀kọ́ Jacob ṣe ẹ ti That rántí is the doctrine ẹbí ò of ní ṣàlàyé yẹn Jacob lónìí kí ló gún mi lábẹ́rẹ́ níbẹ̀ ni of pé Jude or James rather. mú táwọn tó nígboro ẹ̀ máa tó wọ́n ń gbọ́ o They were listening. kí ni mo ní wọ́n ṣe òtítọ́ bíbélì ẹ̀ jẹ́ ká máa sọ ṣá. Let's continue to say the Torí ó fẹ́ truth of the ìgbà tí mo ń Bible. sọ létí ìyàwó mi When I was saying it to Oníṣẹ́ wọn sọ pé Jésù ti the dé. hearing of my wife, mo ní ẹ̀kọ́ tó gbàgbóró nígbà tá a I ṣe said gba it Jésù nìyẹn bóyá is the doctrine bóyá mo ní bóyá that kò was dé all tí over when mo ní we bóyá kò first dé tí ìrántí received yín Jesus. ń tá à ń bá pàdé Maybe ni you pé didn't hear it. Jésù What we ti dé nínú know ẹ̀mí ní that 19 Jesus has come kódà in the spirit. wọ́n tó calculate ẹ̀ ńgbà tó They sọ pé calculated it 1975 ní ayé máa That parẹ́ in the wọ́n ń gbé ká nígbà yẹn the world will perish in 1975 and they àwa tó proclaimed gbàgbọ́ ńgbà yẹn àwọn ọmọ náà kan the sọ pé information ẹ̀kọ́ ajéri that àwa kan ló ń sọ the pé kò sí doctrine of nǹkan tó Jehovah wà ń bẹ̀ that ayé ò parẹ́. Pé Jésù ti dé we nínú were ẹ̀mí one of those 1940. that were saying that there Àwọn kan- was no truth in Ó yẹ- it. àwọn kan sọ bàbá ti Some dé people pẹ̀lú were sí saying ó yẹ kéèyàn múra dáadáa o that we should Kìnní- get prepared. kíní kan máa ṣẹlẹ̀ ní 1975 Something will happen in Ìjọba ìgbòho wà lápẹ̀rẹ̀. 1975. mo ní kò sí kankan tó I wà said there was nothing in sí it. kankan tó wà ṣẹlẹ̀ ní There was nothing. 1975 Nothing will happen. Mo ní, mi ò ní ká má múra o. I'm not Àmúra, saying you ìgbà tó kéré shouldn't ìṣẹ̀lẹ̀ prepare òṣùpá. yourself. Bọ́lọ̀ ń bá fẹ́ ṣe kankan náà There is 75 God gan ó máa torí wants ta to do jéènì kó má something. ṣe kankan ó dàbí sakọ ìgbàlà Just like that woman, Shako Igbala. ṣe mọ̀ pé Jésù tiẹ̀ fẹ́ dé Jésù tiẹ̀ dé Our own Jesus ayé wanted tiẹ̀ to come. parẹ́ And our own Jesus actually came. Ó kó gbogbo And ìjọ lọ. his and Wọ́n lọ life gbénú gbó ended. lọ́nà Ìbàdàn. Then he made the Ó ti entire rán congregation ó ti to rán go gáàsì àti astray. ìyàwó ọ̀dọ́ àgùntàn. ẹni tó jẹ́ pé ibi tó ti lọ gba agbára àwọn ìdí nǹkan kan àwọn ìdí nǹkan kan náà fi ṣàgbára Where he fún sódà went èrò a máa jábẹ́ for ìdí power so èrò that lẹ́yìn jábẹ́ ìdí people will come en masse títí ìdí á fi jẹ́. until we'll be hitting up by what? so abẹ́rẹ́ tí mo rí gbà ń bẹ̀ nìyẹn. And this is what injected me. kẹ́ tí mo ń mú jáde bẹ̀ What ni wípé I'm trying to bring out is ìjọ ò lè bàjẹ́. that the church can never Kí mo ní kò be lè ṣe. destroyed or be corrupted. kí gbogbo ìjọ wa wú ká dé bàjẹ́ kò And lè for ṣe. the whole congregation ìyẹn to ni be mo fẹ́ corrupted. correct. That is Torí what I nínú want ìtumọ̀ to correct. tí a máa ń Because of the meaning that we òwe usually yìí give it, pé give ìgbà this tó bá parable, yá that when the time ìbàjẹ́ á comes, káàkiri gbogbo ìjọ kò the rí bẹ́ẹ̀. corruption will abound. tó bá rí It's not bẹ́ẹ̀ so. If a it jẹ́ is pé ikú so, Jésù já sí. it means that the death of Jesus is in vain. so a jẹ́ ó máa tako It means that to màmá be àṣàlàyé contrary á tako To be contrary ọkàn Jésù to nínú the òwe mindset òwe of tó pa yìí. Jesus on the parables ọkàn ẹ̀ ni that he pé said, iṣẹ́ tí his ìrere mind máa ṣe was nínú ènìyàn the àti work that nínú the ayé gospel will do títí in the ọjọ́ life of man and in the ìkó. world till the time of Ọkàn rẹ̀ harvest. nìyẹn. That is his so mindset. ìbàjẹ́ máa wà. There will Tímọ́tì be kejì, corruption. orí 2 kẹta. Timothy chapter 3. ẹsẹ̀ ìkíní. 2 Timothy. ṣùgbọ́n èyí ni kí o mọ̀ yes. pé ní ìkẹyìn ọjọ́ ìgbà ẹ̀wù yóò dé. But understand this, that in the last days will come certain perilous times of great stress and trouble, hard to deal with and hard to bear. nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ hard to do what. To deal with and hard to bear. síbẹ̀síbẹ̀ kò lè wó ìjọ o. Nevertheless, it can never Bíbélì lẹ́ńkà. destroy the church Yes. or crush it. nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ sí ara wọn. For people will be lovers of self and utterly self-centered, olùfẹ́ owó, lovers of money, afọ́n, and aroused by an inordinate greedy desire for wealth, agbéraga, proud, asọ̀rọ̀ búburú,
proud and arrogant and contemptuous boasters. aṣàìgbọràn sí òbí. They will be abusive, kì í ṣe inú ayé nìkan ni o, á disobedient to wọnú ìjọ o. parents. It will enter into the church. ẹ rí i pé àwọn ìwà wọ̀nyí ń wọnú àwọn kan This nínú ìjọ. behavior, ṣùgbọ́n kò ní attitude gbogbo ìjọ ò lè is- dàbẹ́. Are entering into the people's lives in the Really? members of the church. Yes. aláìlọ́pẹ́. Bẹ́ẹ̀ni ẹ rí i pé àwọn èèyàn wà tí àwọn mórí táwọn lè dọ́gba Ungrateful. bíbélì là ń kà gbogbo táǹkà yìí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. All what á dẹ̀ we máa are ṣẹlẹ̀. reading is Bíbélì happening là ń and will kà. continue to happen. aláìmọ́. Unholy. aláìnífẹ̀ẹ́. aláìlè dáríjini. They will be without ìyẹn natural wà human ìyẹn á dẹ̀ tó affection. máa wà ọkàn èèyàn ń le àti dáríjì ń nira báyìí ní kẹyìn Very ọjọ́ yìí hard a to máa forgive wájú. people. It will still continue like that. abanijẹ́. àbí ìyẹn ò í ṣẹlẹ̀ ìyẹn tiẹ̀ tí wàá pọ̀ báyìí lórí Slanders. íńtánẹ́ẹ̀tì wọ́n á dédé gbé ẹ sí nǹkan tó ṣe Even wọ́n lè gbé fọ́tò ẹ̀ it gan abounds in the tó ṣe internet. kan They gbé will fọ́tò slander onífọ́tò you, kan bọ́ọ̀gì ẹ̀ kan sọ ohun bringing tí ò ṣẹlẹ̀ images, ìyẹn ti wà. pictures that is not real. máa kà á aláìlè kóra wọn níjàánu. bẹ́ẹ̀ ni. Intemperate and Ẹ bọ́ sí loose ẹsẹ̀ in ìkẹsàn-án. morals and conduct, Yes. uncontrolled. ṣùgbọ́n wọn kì yóò lọ síwájú jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ni bàbá Paul ní bọ́n ṣe ń ṣe bí yan ẹsẹ̀ kẹjọ ẹsẹ̀ kẹsàn ẹsẹ̀ kẹjọ ẹsẹ̀ kẹsàn. jẹ́ gẹ́gẹ́ bí Jánésì àti Jánésì Jíbárì àti Now, Jámbérì just as Jannes and Jambres ti kọjú ìjà sí Mósè. were bẹ́ẹ̀ni hostile to and resisted àwọn kan Moses, dìde wọn máa gbógun some people will rise up and resisted the ẹ máa wò truth. bó lẹ ti rí Jánésì àti That's Jámbésì ilẹ̀ where you Egypt nìyẹn see Jannes and Jambres ilẹ̀ Egypt That nìyẹn was in the nígbà land tó of fẹ́ kó Egypt. Ísírẹ́lì jáde when the Israelites Tí àwọn kan were dìde. to be taken Àwọn out. pé Some people Mósè àna arose. ọ̀pá sílẹ̀ ó They lè stood jò up. àwọn tó ń dìde nígbà yẹn Moses tó ń dìde pé Spread forth ìkan ni his wá rod, àwọn ni Paul became lórí pa. serpents, and some people rose up and said no. wọn ò ní tẹ̀síwájú They will ṣàgbọ́dẹ̀ not ó níbi tí progress. wọ́n dé tí agbára Jánésì àti Jámbésì tó They ṣe got to a kéde point where àbí kò dópin they could not wọ́n débi move àwọn forward kẹta ò lè again ṣe nǹkan tí Mósè dánwò. because the Bẹ́ẹ̀ enemies náà could not ni do what àwọn what ẹlẹ́kọ̀ọ́ Moses èṣù did. àwọn ẹlẹ́kọ̀ọ́ Likewise, ẹ̀mí those èṣù with wọ́n á demonic débi tí doctrines, agbára wọn máa ṣe they kéde. will get to a point Yóò. where they will not be able to go ó ní further. wọn ò ní Their tẹ̀síwájú jù bẹ́ẹ̀ lọ power will end. They will Títí not wèrè be wọn able yóò fi to fara go hàn. further wèrè wọn yóò ṣe until kéde. their insanity farahàn. is revealed. nítorí wèrè wọn For yóò farahàn fún foolishness. gbogbo Gbogbo ènìyàn. Because ènìyàn their á fi wèrè foolishness rẹ o. will be revealed gẹ́gẹ́ bí to tí every wọ́n ti man, yọrí sí. ẹ̀rí pé ìbàjẹ́ òun which pọ̀ is sí the báyìí outcome. bóyá ẹ̀ tí ì rí pé márèèjì ti wà láàrin You ajá can àti see ènìyàn. ó wà lórí WhatsApp There is a marriage between wọ́n ń sẹ́ndì ẹ̀ sí mi. a dog obìnrin and a woman. jókòó ajá ọkọ The- ẹ̀ náà dẹ̀ jókòó wọ́n wọ gáùn fún wọn àwọn A èèyàn dẹ̀ woman níbẹ̀ sat wọ́n down dẹ̀ together ṣe with her márèèjì dog wọn. as her husband, and they took pictures. They put on wedding garments. àbí wèrè kan nìyẹn. Is that not foolishness? wọ́n tún sẹ́ndì kan sí mi. Another one was sent ẹ̀gbọ́n to me. àtàbúrò ọmọ ìyá kan bàbá kan ìyá kan ló bí wọn àwọn méjèèjì Both dẹ̀ wọ́n kì í siblings, sí ara wọn bẹ́ẹ̀ wọ́n dẹ̀ they ṣe kissed márèèjì wọn themselves ní. and they got married to each other. ọmọ ìyá kan ṣoṣo Siblings ọkùnrin of the same ọkọ parents. obìnrin ìyàwó yèyé kan ọmú The kan ni wọ́n jọjọ mú. the same mother of the and they same mother. celebrate ìgbéyàwó wọn And their ní. marriage was celebrated. ó ti dé ìkùlé tán bẹ́ẹ̀. It's coming Àbí kò nearer tí ì now. débẹ̀ tán. Coming nearer. It's 9. even if you are too careless tó bá wà too careless before you know it Tí o bá àwọn ọmọ ṣọ́ra. ilé àwọn máa máa bára sùn nílé rẹ̀. Your children might involve in illicit affair without your knowledge. pẹ̀lú fídíò tó ń wò kíní tó ń gbé Will sọ́wọ́ yìí be, pẹ̀lú ẹ̀rọ ọwọ́ wọn yìí tí ẹnì kan máa fi ṣeré because tán fi of ṣeré those yìí things, they, tán bá wo phonography film débi tó because lágbára of those things practical ló that, kù. that are available on their sets, their Android phones they have in their hands. àwọn àánú pákó We are the former church. àwọn ọmọ ilé kan wà lẹ́bàá ilé wa wọ́n And wá our wọ́n ti children school wá beside our house, tó they bá came from ṣọ́ọ̀ṣì wa school. wọ́n wá ń wo fíìmù yẹn They were watching obìnrin wà lára àwọn student form náà wà wá. pornographic film. ìgbà tó débi practical Our ni wọ́n females. bóra wọn mọ́lẹ̀ bẹ́ẹ̀ la gbọ́ gbé During the practical aspect, then they bẹ́ẹ̀ la gbọ́ gbé took hold of the yẹn wá ń obìnrin yẹn fẹ́ sábà one máa sálọ another. àmọ́ bọ́n ṣe wá bóyá wọ́n ṣe bóyá wọn ò ṣe ajá wa ń that gbọ́ gbé lady, ẹ kí that ló wá ṣe girl bẹ́ẹ̀ was about to run away.
And she was shouting. ìgbà tí ó lè wẹ̀ kí ló wá sódò ṣe. When she couldn't do it, why kí ló wá wo should fíìmù she fún ẹni bá come ti to wo watch fíìmù film? ó ní nǹkan ṣe Anybody àbí kò ní who nǹkan watches ṣe. film must definitely ìbàjẹ́ have an yẹn ń lọ impact. nínú ayé. That corruption ìyẹn lẹ fi abounds. rí òyìnbó It's gone in gbòfin the kalẹ̀ world. wọn ì jẹ́ kó bó ti wù kó jẹ́ pé wọ́n ló bí wọn wọn ì jẹ́ kọ́mọ ìyá méjì tó bá ti jókòrin àtobìnrin sùn sí yàrá kan. The white people don't allow such to happen, especially if they are débi pé siblings, kọ́sìn to sleep in the same room. ìyẹn tiẹ̀ easy àjù kọ́sìn nǹkan ọmọ òǹkù Not kan to talk about ẹ kó wọn sí yàrá kan wọ́n ń being sùn pọ̀. cousins Before you know to it. each other or one another. ẹ ti bímọ fúnra yín o ọmọ àǹtí ẹ ti bí àti ọmọ Before rẹ you know it, tó bá gbélé before they you would know have it impregnated themselves wọ́n ti marry and, lábẹ́ òrùlé ẹ o. get kids. so ìbàjẹ́ ń tẹ̀síwájú á máa The tẹ̀síwájú corruption tá a máa rí. going further and ẹsẹ̀ we continue to orí go ẹsẹ̀ further. kẹtàlá. ṣùgbọ́n àwọn ènìyàn búburú àti àwọn ẹlẹ́tàn yóò máa gbilẹ̀ síwájú sí i. abẹ́ẹ̀rí kí ni wọ́n máa ṣe. wọ́n máa gbilẹ̀ síwájú sí i. bẹ́ẹ̀ kì í ṣe pé ó máa borí ìjọ. Not that it will overcome the wọ́n á church. máa gbinlẹ̀ sí i. They will Wọ́n máa continue to tán ni jẹ. abound. wọ́n ó máa tan ni jẹ. wọ́n á máa tan ni They jẹ. will a ó be sì máa tàn wọ́n deceiving. jẹ. kí ni a máa ṣe And fáwọn náà. They A too máa will tàn be wọ́n jẹ. deceived. orí kẹrin Timothy kejì 2 Timothy ẹsẹ̀ chapter 4, ìkẹta sí ìkarùn-ún. verses 3 to 5. nítorí pé ìgbà yóò dé For the time is coming tí wọn kì yóò lè gba ẹ̀kọ́ tí ó yè kooro. when people will not tolerate endure sound and wholesome instruction, ṣùgbọ́n bí wọ́n ti jẹ́ ẹni tí etí ń rìn but having ears itching for something pleasing and gratifying, wọ́n lọ kó olùkọ́ jọ fún ara wọn they nínú will gather to ìfẹ́kùfẹ́ ara wọn. themselves one etí rìn teacher yẹn after nǹkan tó ń another. dùn mọ́ ni ṣe mọ̀ pé téèyàn bá ń fi Something kan that is pleasing tó bá ṣọ́ra and wà bá gratifying. dúrọ̀mù ẹ jẹ́ torí ó máa dùn ni. Something Ó that is máa dùn ni. pleasing So and gratifying. àwọn ẹ̀kọ́ tó dùn mọ́ ni láti Doctrines that gbọ́ are pleasing, ni a máa tẹ̀síwájú gratifying. wọn a máa yí That's- ẹ̀kọ́ padà. Such will continue Bíbélì lè and kà. then they will change the doctrine. You are reading. ṣùgbọ́n máa ṣe pẹ̀lẹ́ nínú ohun gbogbo. Bẹ́ẹ̀ni. So àwọn they can't listen to very sound doctrine ìyẹn wà títí Jésù àfidé ìyẹn máa. Until Jesus comes, it will Ẹ continue. má gbàgbé bàbá wa Pétérù Don't gan forget tiẹ̀ our ké father Peter gbé tiẹ̀ lágbára ó ní even shouted. ó ní olùkọ́ni èké wà Said our láàrin wọn first ní ọjọ́ òní. teachers among Bẹ́ẹ̀ni, them wòlíì èké wà ń jọ in that sí days, olùkọ́ni èké yóò dìde láàrin in yín those ó days sọ that ìwà he wọn said that kódà bí false ẹni teachers kẹ́kùn will bí ẹni sọ arise. àyájọ́ ni Pétérù ṣe sọ̀rọ̀ kò sólùkọ́ni kan There tàbí is no àpótélì teacher kan or one tí or ò one kìlọ̀ lórí ẹ̀. apostle. Bàbá Paul ké púpọ̀ wọ́n sì Kódà- yẹ That tí Paul shouted. ó ní ká má darapọ̀ mọ́ wọn tá a bá He rí said we should not Kakó identify onísọ̀. with them. Kakó We onísọ̀. should not mingle with them kán má bàa kó bá wa. so that they will not. bí ẹni ṣépè ní Just bí like Júdà ṣe sọ̀rọ̀ lé wọn lórí cursing, bí the ẹni way ṣépè bí he ẹni talked, ṣépè ó pè wọ́n ní on it. He ikú called tí ò them- ní alárìnkiri. that they are wandering stars. ó ṣàlàyé o àwọn tẹ́kùn Explained àwọn it. tí ń ṣàròyé ó ní wọ́n á parun pátápátá. That they will be utterly destroyed. bàbá Jòhánù tiẹ̀ ní Our father John ẹ said má sọ iṣẹ́ tí àwa ti ṣe nù. that don't tí ẹ bá ti rẹ́ni Let tó the mú way we ẹ̀kọ́ done wá get ẹ lost. má jẹ́ kí iṣẹ́ wa bàjẹ́. let it be destroyed. ẹ má bá wọn jẹun ẹ má tiẹ̀ Don't ẹ má kí eat wọn with them. ẹ má kí wọn pé ó dàbọ̀. Don't even Ẹ rí bid pé- them farewell. ìgbà tí Jésù jókòó sínú ògo When Jesus tó máa is ránṣẹ́ sitting sí in the ìjọ glory and àní how ká to ti lo send àkókò lé lórí nígbà message tá a to the jẹ́ kọ́ church, bèbí ẹ rí i pé ìgbà tó see that bójú wọlẹ̀ tó on wo ìjọ looking down méje and looked at tó wà the 7 ní churches Asia in nígbà yẹn. Asia at that time. ìjọ méjèèje yẹn These wọ́n ní 7 tọ́pì tó churches- wà ó jẹ́ ká mọ̀ yìí pé eléyìí ni mo rí sí ọ Now this is ẹ̀kọ́ what I have. Bálámù The teaching, the doctrine of ẹ̀kọ́ Balaam Nikolantani and that of Nicolaitans. wà láàrin ìjọ ṣùgbọ́n ẹ rí i pé nípa Were in gbogbo the àwọn church. ìbàjẹ́ yẹn But ìjọ you dúró see àbí that òdúró despite this láàrin ìjọ corruption, kọ̀ọ̀kan the church a ní àwọn kan wà still láàrin stands. yín àwọn kan wà láàrin yín That there are ẹ̀wù some méjèèje people in your midst. títí dé ìjọ Laodikia examine the 7 churches nìkankan to even ẹ rí i Laodicia pé church ìjọ dúró one by one. Kí mo ní The ìjọ church ṣe? still kí stands. mo ní ìjọ ṣe The church still so stands. nǹkan tí mo fẹ́ correct
kò ju kékeré pé What I want to correct is kò just sí little. kì í ṣe èròǹgbà Jésù It's not wípé the mindset of Jesus ìbàjẹ́ á wá borí ìjọ tá a that bá ìjọ jẹ́ corruption o. will overthrow the Kò church. sí nínú To ọkàn corrupt Jésù the bẹ́ẹ̀ o. it's Èmi never yóò kọ́ in the mindset of Jesus. I ẹnu will build ọ̀nà my púpọ̀ ní church, ṣe kẹ́nẹ̀. and the gates of hell will Màá wá not tẹ̀síwájú overcome. láti wá fi ẹsẹ̀ Bíbélì tí wípé I will Jésù continue to mẹ́rin support pé it with ìjọ ló biblical máa verses. wọnú ayé lọ That tó máa the bá church will tó máa enter into the ìbàjẹ́ á world. máa gbòòrò ṣùgbọ́n ìjọ á máa So ti ẹsẹ̀ corruption wọnú ayé. will abound, yet the church Mo fẹ́ fẹsẹ̀ Bíbélì yẹn mo fẹ́ correct enter o. into the world. That's Ẹ what I want forí to jì mí correct. o torí mo ti sọ bẹ́ẹ̀ rí pé I've said it before. pẹ̀lú àwọn ẹsẹ̀ tí mo kó jọ lẹ́ẹ̀kan yẹn pé ṣe ni Bible yeast verses máa yí gbọ́ lọ that ṣùgbọ́n Yeast will mix with the church, mo tàdúrà àgbà but I prayed. mo tún Bíbélì kà I read the Bible mọ́lẹ̀ wá tàn again. sí mi lọ́kàn yìí pé Then kí ni ẹ máa there was jẹ́rìí Jésù ní illumination in my ayé heart. What will be the gain of ẹ̀ ní Jesus? ṣàṣedà. May you not work labor in bí vain. iṣẹ́ ìgbàlá ṣe ń yé mi sí ó tẹ̀ wá tó kalẹ̀ pé continue to kí understand ni the work of Jésù ń ṣe salvation. lórí àlùfáà lókè What is Jesus doing Tí at the ìbàjẹ́ á fi heaven wó ìjọ mọ́lẹ̀. above? That Kí ló ń ṣe corruption lórí will now ìtẹ́ crush or lókè? destroy A jẹ́ pé the iṣẹ́ church. ìjà What is sásán. he doing up there? Iṣẹ́ It means ìràpadà that tó he dẹ̀ has ṣe ni labored pé in vain. The work of eléyìí ò ní redemption he did bàjẹ́. is that this one Mo ní kò ní will ṣe. not be láti pè ní corrupted. Ọlọ́run tòkè That's why sílẹ̀ it's called the ó God fẹ̀mí of the mímọ́ heavens jókòó and tì the wá earth. òun gan lọ jókòó And lórí he òkè does, and he too ó is jókòó up lọ́wọ́ ọ̀tún there, Ọlọ́run sitting at the right hand of ojú God. mímọ́ ló fi ń wò wá He is looking at us with holy eyes, ojú mímọ́ yẹn ló fi ń wọlẹ̀ and he's tó looking dẹ̀ rẹ́ ẹ̀mí mímọ́ down kẹ́mi mímọ́ máa bá and ṣẹlẹ̀ sending the Holy Spirit to help. ẹ rí i pé òun gan dìde lórí ìtẹ́ I too stood Jòhánù up, said ìgbà yẹn John, persecution ń lọ lọ́wọ́ there was persecution mo fẹ́ràn on ọ̀sìnjọ́ mi earth. tó I wà want to láyé send you to my church, to my churches kọ̀wé sí in the world. Éfésù Right kọ̀wé sí to Símnà Ephesus, kọ̀wé sí Smyrna, Philadelphia ẹ bá mi kọ̀wé sí wọn. Philadelphia. mo ti ṣẹ̀kọ́ right yẹn padà there. lọ́wọ́ ẹ rí i pé I've ìlú kankan got to ló ní wàhálà tiẹ̀ That kí ni mo each pè é of these cities, Eo. each of these cities ó dé tèmi have jẹ́ its own pé àwọn peculiar kan tó ń problem. ṣẹlẹ̀ ní ìgboro wọ́n ń wọnú ìjọ That- kankan Things that are happening in the town is entering into the church. ìbàjẹ́ ìgboro òrìṣà The ìgboro corruption ó of ń the wọ̀. church, Kódà the state idolatry of the world, state entering into the religion church. state idolatry ó ń try láti influence ìjọ ìfẹ́ kó fi ayé ìgboro ó ń try láti influence ìjọ síbẹ̀ ìjọ dúró All these things are influencing the church, yet Ìjọ the dúró. church still stands. so ẹ jẹ́ kó kalẹ̀ Let it be settled. ìbàjẹ́ ò lè borí ìjọ o. Corruption can never overtake the church. so tí ó bá jẹ́ pé ojú yẹn ni gbogbo wa fi ń wo tẹ́lẹ̀ ẹ If forí we jì are mí looking ìbàjẹ́ ò ní borí ìjọ o. looking at it in Sọ that bẹ́ẹ̀ jáde fúnra dimension rẹ̀. before, then let's change our ìwọ náà mindset. wàá sọ fúnra rẹ̀ Corruption ìbàjẹ́ ò ní will not borí mi o. overcome the church, and corruption will not overcome me, to not overtake my life. Ọlọ́run ràn mí lọ́wọ́ mi ò ní Lord sí lára help àwọn me. tí ìbàjẹ́ máa I mú nínú will ìjọ not o. be part of them. So, ìbàjẹ́ máa má wọn kan o Corruption ṣùgbọ́n will Ọlọ́run ò ní jẹ́ overtake. kí n sí lára àwọn tí ìbàjẹ́ máa mú So nínú ìjọ. corruption will be overtaking some people, but I will not be among them. His name our Lord. ẹ jẹ́ kí n wo apá kejì yìí mo wá ní kókó bíi mẹ́ta tí màá fẹnu kàn bíi mélòó kan ká tó máa lọlé. one ìyẹn mo sọ pé ibi ò tí ì borí ìbàjẹ́ kò tí ì borí ìjọ rí kókó Corruption àkọ́kọ́ has never tí mo ní overcome ká the church wọnú before. ẹ̀kọ́ Jésù Overcome the church before. torí Jésù ti The first ṣẹ̀kọ́ one, tó balance because Jesus has ẹ ronú bí ènìyàn message. lòdì kéèyàn So máa if you want kọlu to- ẹ̀kọ́ kó má kọlu Jésù olùgbàlà. Think Jésù pé ìjọ ní nǹkan méjìlá Humanly. ìkíní the church is salt iyọ̀ the church is salt. iyọ̀ máa ń tọ́jú nǹkan ó Salt máa ń protects dáàbò gbogbo things. nǹkan kó má It bàa protects kẹ̀. things so that corruption. mo máa ń wo àwọn obìnrin láti kékeré ṣe tí mo tún ní pọ̀pọ̀ yìí tó bá tẹ́ bá ti gbàtà tẹ́ bá ti I sáré lọ observe ata women, tẹ́lẹ̀ aláta and tẹ́ ẹ̀ most tí ì ṣe especially when tán I have tẹ́ ẹ̀ tí ì ṣe a tán wife. láti se ọbẹ̀ ata yẹn When you are not ready Kí lẹ máa ń to ṣe prepare sátán yẹn, ẹ̀yin your obìnrin? stew, ee o
What is done to preserve tí ẹ that bá dédé rẹran dé pepper tí ẹ is to tí put ní salt. táìmù tẹ fẹ́ fi bọ̀ kí lẹ máa ṣe sẹ́ran yẹn. Whenever you have ìdíwọ́ lẹ fi fi yọ̀ sí kí lè rò ọkàn yín. you preserve kó that lè dùn meat. àbí. You preserve it by putting salt so that it will not decay or corrupt. nǹkan tí Ọlọ́run wá gbé wa kalẹ̀ sí tó jẹ́ ìjọ nínú ayé nìyẹn. That is what church is all about. That's why I set up the church. So that, I mean, the world, so that you have to go there so that this thing will not be destroyed. So your name now is, don't let it be decayed or corrupted. That is our name in the world. Olúwa ràn mí lọ́wọ́. Lord help me. Orúkọ tó pè mí jẹ́ kí n jẹ́ bẹ́ẹ̀ The name ní you have ayé. called me, let it be. Jẹ́ kí n jẹ́ bẹ́ẹ̀ Let it nínú be ilé. so for me in my home, Jẹ́ kí n jẹ́ bẹ́ẹ̀ láàárín àwùjọ. in the Jẹ́ kí n jẹ́ society, bẹ́ẹ̀ ní àdúgbò. in my streets. Nǹkan tó sọ mí nìyẹn. The Gẹ́gẹ́ bí name you ìjọ called tó pè me wá as the nìyẹn. church. That is what you have called us as the church. So ipò tí a gbé ìjọ sí ni pé Position that church is put kó dáàbò bo ọmọ ènìyàn. so that it will protect, preserve man. Mankind máa ka òyìnbó rẹ̀ correct mi ń túmọ̀ láti túmọ̀ rẹ̀ lédè ara mi ni ẹ̀wọ̀n mi mo ṣàkọ́ láti dáàbò bo ọmọ ènìyàn. To protect mankind Kúrò nínú ìbàjẹ́ from àti rottenness ìparun. and destruction. Iṣẹ́ tí Ọlọ́run gbé wa kalẹ̀ fún ìyẹn ni pé agbára kan What we wà are set up for, agbára kan wà nínú ìjọ there is tó a máa ń kind ṣe of lòdì sí pé kí nǹkan elements kẹ̀. in the salt that is contrary to something being Agbára rotten. kan wà that is force against behind rottenness. The church is a force against what? Rottenness. We are there. Bí yọ ṣe dúró. Just as Kìí rí rapture and salt, ogun ló máa jà kí mo ló máa ṣe. it will It's fight. inherent in salt. Bẹ́ẹ̀ ni nǹkan tá a gbé sínú wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì Just like ó wà níbẹ̀. what A is force put that in will us. fight against corruption. àwọn agbára tí yóò bá ìwà ìbàjẹ́ jà. Òun ni Jésù sọ pé tí yọba ti sọ. So, but that's why Jesus Adùn said, rẹ̀. if salt Kí ló ti máa loses ṣe? its saltiness, Tí ò then it lágbára will àti become gbógun trampled. tí When lórúkọ it doesn't Jésù have àní any dìtẹ̀ force mọ́lẹ̀ o. again to wage So, war against Èyọ̀ tó bá ti rottenness. sọ agbára anú So ẹ̀yẹ nù. if salt loses its Wọn ò ní taste lò. or Wọ́n á dà saltiness, sórí it will not be títì used ni. again. It's no more useful. It will be thrown away. So agbára kan wà So tọ́lọ́run there ti is pè a force sínú ìjọ. that òun lẹ fi máa rí Jesus that pé has put in the tẹ́ bá church, ti gba Jésù. that whenever we accept Àwọn ọmọ náà Jesus, kan máa ń pè ní holy some anger. children Ẹ̀mí kan máa of God, dìde nínú ẹ̀ tó bá ti rí thank God, holy bàjẹ́. anger, Ẹ̀mí kan á that dìde lòdì sí pé no. whenever Kò yẹ kó rí this bẹ́ẹ̀. spirit sees anything Ṣé mo parọ́? rottenness in your life, Ṣé mo parọ́? that spirit will rise Tẹ́ bá ti in you. àtakò ní. That this is Àtakò ní. contrary. It will Nínú always rẹ̀, be àtakò. contrary to anything that is has to do with corrupt. corruption. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Ó tún ní adùn flavour. Iṣẹ́ wa ni pé ká tún fi adùn sáyé. So Ká our fi adùn main sáyé. purpose is to Àwọn add ayé tó flavor to the dógùn word. ká tún fadùn sí. To add flavor to the word that is already Ká rotten. fadùn sí. To add flavor. Ẹ̀yin náà Seasoning. torí àwọn kan wà báyìí tó jẹ́ pé taste gland yín ti sóò bàjẹ́ tó jẹ́ pé ẹ ti fi so yọ̀ kọ́ra ẹ máa bẹ lọ ẹ máa train ẹ lọ rí train yẹ o. Spoiled. So you have to train yourself. Mo yàbàrà ní o. It's just a digression. Kò lè pa yín train You yẹ. can't kill Torí you. Train yourself. Ọ̀pọ̀lọpọ̀ iyọ̀ medically Too much of kò ṣe salt. nǹkan kan fún. As nothing useful Wọ́n fi kọ́ wa wípé in your bí ẹ body. ṣe jẹ iyọ̀ lẹ ṣe máa yà. Just as you've eaten salt, Kì í you will digest. pass it out. Bẹ́ẹ̀ tó bá ti dénú It àgọ́ digest. ara rẹ̀. But on getting to Tó bá your ti pé body ó ń yá system, a máa máa rẹ̀ later gbóná. it will. So ni wọ́n ṣe máa ń Increase sọ your body fún yín tí temperature. fúnpá bá ń ga lọ tútù wọn á ní That's why you are ẹ̀dín told yọ̀ yín kù. you should reduce your salt intake. So ẹ má jẹ́ kó dìgbà tí dókítà máa sọ yẹn fún ẹ o. Don't
get to the stage where doctors or people telling you that reduce your seasoning intake. Somebody, some people were working here. The beans, I wanted to fight mommy before. So they were dishing out the beans. I asked them if they put seasoning there. I said I will not eat it. I said I will not eat it. I won't. Little salt. Even if it is not delicious, I do not mind if it is tasteless. My wife prepared jollof rice this morning. She has already prepared it. Got there, served myself. I was about to finish it. I called she didn't hear me. I said the salt is not enough. But I didn't put salt. I ate it like that. Because she knows that if it is salty. You know what I usually say? I will start making jest of the meal. Once she heard that, they know that something is amiss. When we were young, they usually so please readjust your salt intake. Then train up your child. I've trained my children like that. Koda, àwọn ọmọ mi. Even my children. School. Unless maybe we see some of them that did it when they were in school. Wọn ò mọ sugar jẹ. They didn't know how to consume sugar. Except maybe they imitated their mates. It's not part of our provision. At home. Even if we take pap, we just, if they want to take gari, it is kuli and granola. So it's not part of our menu. So if I prepare tea for them, they will not even ask for sugar. The tea I'm taking, we take it together. Sometimes so it's just a digression. Train up yourself now. Don't wait till you are told. The doctor will tell you that you are about to go. Don't wait for that. So train up yourself. Hallelujah. Salt usually add flavor to something. It adds flavor to something. You are set up, your life will add flavor to your family. It will add flavor. You must add flavor to the church. Add flavor. Where you pass by or through, let there be salt. Add flavor. This one is like a testimony. I was dancing. Worshiping God. It's very small, yes. The child was saying, it was printed. Some of my students 87 sets. They are 87 sets. It is not easy for students to be patient, except a teacher that God said to them that usually help them to be patient. That daddy is one of them. That your life and your doctrine, your teaching
restructured our lives. I worshipped God. Kí àwọn ọmọ kan ti ẹ̀ value pé that some children valued mo mọ̀ pé wọ́n value rẹ̀ o. that I passed through them. Wọ́n padà wá. But for them to come back, they came back. Wọ́n padà wá. Wọ́n wádìí pé bàbá ti wà ní church. They ayé yín á fi yọ̀dún àwọn èèyàn. Your life will add flavour to the life of people. Mo láyé yín máa ṣe. It will add flavour. Your life will add flavour. Ó máa fi yọ̀dún àwọn ènìyàn. You serve the life of people. Mo tún yàbàrà. Kò sí nǹkan tí ẹ ṣe tó gbé o. There's nothing you do that is in vain. Kò gbé. It is not in vain. Ọ̀gáre, o tẹ̀ràn mi létí àbúkẹ́ àti búrẹ́dì. Shout hallelujah. Hallelujah. Ìkejì. The second one. Ìjọ jẹ́ ìmọ́lẹ̀. The church is light. Tí a bá dẹ̀ ní ìmọ́lẹ̀. And as light. Tú ṣírí. It exposes. Gbogbo nǹkan tó lù pamọ́ tí ò dáa tó ṣókùnkùn kó tú ṣírí ni. Things. It tú ṣírí ni. Secret things. Hidden things. Shadiness and unworthiness. Thank you very much. Ohun tí ìmọ́lẹ̀ jẹ́ tí ìjọ jẹ́. What church display what human existence must be. Ohun tó yẹ bí ó yẹ kí èèyàn ṣe máa gbélé ayé rèé. Ó máa ń fi ohun tí ìgbé ayé ènìyàn gbọ́dọ̀ jẹ́ hàn. Bó ṣe yẹ kí ayé èèyàn ṣe rí rèé. Ìmọ́lẹ̀ àtú àṣírí ẹ̀rí báyìí àrí náà. What human existence must be. Mo wà lára àwọn tí ò ní lè ka Bíbélì. If there's no light there, I will not be able to read the Bible. Those of you that will be able to read it, our children will be able to read it. It's likely, but for those of us that are older, may find it difficult to read. Even despite the fact that there is light, some may still not be able to read it. So it is light that will enable us to see hidden things. This is what Jesus called the church in the world. Wherever there is darkness, just one stick of a match will bring light. When there is a total darkness and there's no touch, God usually does wonders. There will be lightning in the sky. It's God that usually says that. This one will now worship God, that I'm the one sending lightning. Shout hallelujah. Hallelujah. So àwọn ẹ̀kọ́ yìí ni ló wá ń jà gùlùkù mi. Is what is ruminating in my mind that I have to worship. That what you call church is what church is actually. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Nínú Fílípì màmá tẹ̀síwájú mẹ́jọ orí kejì ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún Philippians chapter 2. ẹ jẹ́ ká wò láàrin oníwà wíwọ́ Fílípì orí kejì. Kí ẹ̀yin kí ó lè jẹ́ aláìlẹ́gàn àti oníwà tútù ọmọ Ọlọ́run. That you show yourselves to be blameless and guiltless, innocent and uncontaminated children of God, without blemish, faultless, unrebukable in the midst of a crooked and wicked generation. Láàrin aláìlábàwọ́n láàrin oníwà wíwọ́ àti alárekereke orílẹ̀-èdè. Àárín alárekereke oníwà wíwọ́ ni a gbé ìjọ sí. Láàrin àwọn ẹni tí a rí yín bí ìmọ́lẹ̀ lé ayé. Kí la ṣe máa rí wa láàrin wọn o. You are seen as bright light. A máa rí wa ní kí ni o. We will be seen as bright light. Stars shining out clearly in the dark world. Éfésù orí karùn-ún ẹ jẹ́ kí n pàpà ká ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ kẹta. Ṣùgbọ́n àgbèrè àti gbogbo ìwà èérí tàbí ojú kòkòrò kí a má tilẹ̀ dárúkọ rẹ̀ láàrin yín mọ́ bí ó ti yẹ àwọn ènìyàn mímọ́ ìbá ṣe ìwà ọ̀bùn àti ìsọ̀rọ̀ wèrè tàbí ìṣẹ̀fẹ̀ àwọn ohun tí kò tọ́ ṣùgbọ́n ẹ kúkú máa dúpẹ́. Nítorí ẹ̀yin mọ̀ èyí dájú pé kò sí panṣágà tàbí aláìmọ́ ènìyàn
tàbí olójú kòkòrò tí í ṣe olùbọ̀rìṣà. torí àkókò mi ẹ bọ́ sí ẹsẹ̀ kẹwàá àti kọkànlá. Let's go to mo fẹ́ kà ní. ẹ sì máa wádìí ohun tí í ṣe ìtẹ́wọ́gbà fún Olúwa. ẹsẹ̀ and try kọkànlá. to learn in your experience what is pleasing to the Lord. Let your life be constant proofs. ẹ má sì bá ìléso iṣẹ́ òkùnkùn kẹgbẹ́ pọ̀. No fellowship with the fruitless deeds and enterprises of darkness. ṣùgbọ́n ẹ kúkú máa bá wọn wí. But ẹ tún instead, sírí wọn kí náà ní kẹ́ ṣe reprove and expose convict them them. expose dark ẹ má bá wọn Ẹ máa kẹ́gbẹ́ fihàn, ẹ máa torí tú àṣírí yẹn. òkùnkùn àtẹ̀mọ́lẹ̀ kì í ṣe. Don't mingle with them. Don't be in fellowship with them because light and darkness ó does ní not have anything àárín in common. gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀. Because you are seen Láàárín as àwọn the oníwà light wíwọ́. among the perverse and crooked ìgbà generation. tí aránjọ àánú wá sí ayé. When John was sent into the Jésù world, ní Jesus Jòhánù said, John, ìmọ́lẹ̀ tí ń tàn. a light shining. That's John 5:35. A shining light. Light. Nǹkan tá a gbọ́dọ̀ jẹ́ nìyẹn. òun ni fìtílà tí ó ń jó O nǹkan tá a tí pè ó sì jọ ń nìyẹn. tàn mọ́lẹ̀. Tó ń tàn. Kí dẹ̀ ní iṣẹ́ ìránṣẹ́ tá a tàn. Kó lọ pèsè ọ̀nà sílẹ̀. The ministry Kó that tàn for mọ́lẹ̀ to sí prepare ọjọ́ the ọ̀nà way Jésù. to Ṣé shed ìwà light pálapàla to the kó tàn ways of mọ́lẹ̀ Jesus, sí gbogbo ń the pálapàla. crooked paths, Sódà tó ní kálukú á máa bọ̀ lọ́dọ̀ so that people Jésù. will So come to agbé wa Jesus. kalẹ̀ bí You ìmọ́lẹ̀ are tí ń ṣe kí ni o sent ti ń tàn. in the world as the light, as a shining light. Bí a ṣe gbé Jésù kalẹ̀. Just as Jesus Tí a was gbé set, àwọn ọmọ Ísírẹ́lì kalẹ̀ fún just ayé. as the Israelites were set for the Ìgbà entire world. tí ògo Ísírẹ́lì bá máa padà When the dé. glory of Ẹgbọ́n the mi o, Israelites will come tí mo fẹ́ kà back yìí. or will return, Ó ń ṣe lọ́wọ́ mọ́ ìjọ o. Ṣùgbọ́n is Ísírẹ́lì being ni a bá fulfilled sọ. on the church. But Nígbà tó ògo Ísírẹ́lì bá was for máa padà Israel. dé. When the glory Nígbà of tí Israel Jésù bá dé. will return, Àìsáyà when orí Jesus ọgọ́ta. comes, Ẹsẹ̀ Isaiah ìkíní 60, sí ìkẹta. Isaiah dìde tan 60. ìmọ́lẹ̀ Dé, yes. nítorí ìmọ́lẹ̀ rẹ̀ dé ògo Olúwa sì yọ lára Ìmọ́lẹ̀ rẹ̀. wọn tó dé yẹn ni Jésù dé. Their Jésù light ti that dé. comes is Sáàárín Jesus wọn has olùgbàlà come into wọn their ti midst. dé. Their Savior Wá has come dìde into gẹ́gẹ́ their bí midst. orílẹ̀-èdè. Now- Jẹ́ kí ni o? Tan ìmọ́lẹ̀. Now rise up as So, a country or ìyẹn ń nation ṣe lónìí nínú and ìjọ. to shed light. Torí pé Jésù ti dé sínú ayé yín. Ẹ̀yin This náà is happening in the church. dìde. It's been Tan established in the ìmọ́lẹ̀. church that Jesus has come to your midst. So therefore rise, Ayé yín yóò tan shine. ìmọ́lẹ̀. Your light will Amen. shine. Ṣé Bíbélì ń yé yín? Ẹsẹ̀ tí mo kà yìí, ó dìgbà tí Jésù bá dé kó tó ṣe mọ́ It Ísírẹ́lì is lára. when Jesus comes that it Dìde, will be tan fulfilled ìmọ́lẹ̀. in Israel. So Ìdí ẹ̀ ni pé ìmọ́lẹ̀ rẹ̀ arise dé. and shine. Ògo Because the Olúwa light has come. yọ ní. Ara And the rẹ̀. glory of God is revealed Máa kà in lọ. you. nítorí kíyèsí For behold, òkùnkùn bo ayé mọ́lẹ̀ darkness shall cover the earth, àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn. and dense darkness ṣùgbọ́n on all peoples. ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ̀. But the Fún Lord shall Ísírẹ́lì bí arise upon orílẹ̀-èdè o, you. Olúwa yóò ṣe As kí ni o? Yóò Israel yọ. as a nation, a ó sì rí Lónìí. God ògo will rẹ̀. shine. Làwọn ní ojú. Today, Wọ́n open kó their òkú eyes bọ́ sí. to leave darkness Ojú into wa the ti là light. báyìí. Our eyes have been A ti opened bọ́ sínú now. ìmọ́lẹ̀. We are now in the light. Éfésù Ephesians orí ìkarùn-ún chapter 5. ẹsẹ̀ ìkẹjọ. Éfésù orí ìkarùn-ún. nítorí ẹ̀yin ti jẹ́ òkùnkùn lẹ́ẹ̀kan Kílẹ̀ yín jẹ́ lẹ́ẹ̀kan. For once you were Òkùnkùn. darkness, Ṣùgbọ́n báyìí kílẹ̀ jẹ́. ṣùgbọ́n Verse nísinsìnyí Eo. ẹ̀yin di ìmọ́lẹ̀ nípa ti Ṣé Olúwa. you bí are light Kì í in ṣe the pé ẹ ò Lord. jẹ ẹ ti di ìmọ́lẹ̀. You have Nípa ti become Olúwa. Ẹ̀yin light. lónìí o ìmọ́lẹ̀ Ìmọ́lẹ̀. sọ You bẹ́ẹ̀ are fúnra now rẹ̀. light. I am. Eo. mo ti di I ìmọ́lẹ̀. Eo. am light. mo ti di Ọmọdé. When we were young, Torí ìjọ Semes àti Methodist wà lósì. Páàdì There làwọn were àkàmọ́ àwọn wò. Semes and Bí àwọn Methodist tọ́lọ́run churches, gbà wọlé àwọn ìjọ aládàámọ̀. Àwọn tí ò. this is, Àkàmọ́ ń wò wọ́n. we just look at them Bẹ́ẹ̀ as ara àwọn orin wọn tí ordinary mo máa ń church. like. One Ìkan of nínú ẹ̀ the Methodist songs máa ń kọ́ gan. of the songs that I like, Torí bí ilé kẹta Methodist sílé people wa àwọn usually Methodist ló ń gbé sang bẹ́ẹ̀. this song. Àwa ni ìmọ́lẹ̀ ayé. Àwa ni mọ́lẹ̀ ayé. Ìlú tán ti tẹ̀dó sórí òkè kò lè farasin. Àwa ni ìmọ́lẹ̀ ayé. Wọ́n máa ń kọ́ gan. Mo máa like àwọn Methodist. They do sing that song. Tó bá And I lórí like tí mo it. like jù Methodist ń gbà yẹn. Among the Only songs I like, it is that song.
Anglican náà máa ń kọkàn tí mo like. The Anglicans do. Mi ò tí gbàgbọ́. They do má jẹ́ kí n parí gbà. Bọ́mi sáyé kèfèrí. Má jẹ́ kí n parí gbà. Bọ́mi sáyé kèfèrí. Jésù Olúwa, ìwọ ni màá sìn dàrúgbó. Bóyá torí pé wọ́n kọ́ lédè wa nítorí ìgbà yẹn gbogbo orin ṣọ́ọ̀ṣì wa majority orin wa Latin là ń kọ́. Because most of our songs in our church, Catholic Church, kí ni mo là ń kọ́? Are in Latin. Fún àpẹẹrẹ báyìí wọ́n ti túmọ̀ rẹ̀ lónìí o. Though it has been translated today. Kyrie eleison, Kyrie eleison, Kyrie eleison. Yínyìn Olúwa ni ògo ni f'Olúwa ni wọ́n ń kọ o. Latin là ń kọ́. A ò lè mọ́ kọ́ lọ́jọ́ Sunday kan. We can't but sing this song. Wọ́n ti túmọ̀ ẹ̀ lónìí o tẹ́ bá dénú ṣọ́ọ̀ṣì lónìí wọ́n ti túmọ̀ gbogbo orin yẹn ni wọ́n ti túmọ̀ o. All these songs ṣùgbọ́n nígbà yẹn sang in Latin àwa náà dẹ́ are not àmọ́ Latin yẹn dáadáa. And we knew it that time very well. Shout hallelujah. Hallelujah. Ṣé àwọn pẹ́lú ọ̀lọ́kọ̀ màmá gbàdúrà mi la? So God that deliberately saved me. Màá kàn nù màá nù jẹ́nà. Mbà tinú bòrìṣà. From idolatry to another great idolatry. But God deliberately saved me. Glory be unto the Lord. Darkness completed the world. Darkness. But God. But God will shine. That God, that Lord shout is light. Hallelujah. Hallelujah. Mo tẹnumọ́ léyìí. I emphasize this. Tọ́kàn ní bá wá ń bá mi lọ báyìí. Then if you follow me, you can see the reason. The reasons why I said corruption can never overtake the church. So let this be said. Evil cannot overcome good. Evil cannot overcome good. Romans 12. Ẹsẹ̀ 21. Bàbá wa ló sọ bẹ́ẹ̀ o. It's our father that said it. Ẹ má jẹ́ kí búburú ó ṣẹ́gun yín. Do not let yourself be overcome by evil. Ṣùgbọ́n fi rere ṣẹ́gun búburú. Rere ni a gbé lọ́wọ́. Master evil. Fi rere ṣẹ́gun kí ni o? Búburú. Overcome evil which can ever comprehend our light. Yẹn dá mi padà sẹ́kọ̀ọ́ tí mo ti ṣe kọjá. Gẹ́gẹ́ bí òwe èkó ní oko. Just as the parable of the ibi tí èṣù gbìn sí ayé. The tree that kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọ. Has nothing to do with the church. Kò lè bà ìjọ lára. It can never harm the church. Ẹ rí pé Jésù ni ó pa ìjọ lára. Ẹ jẹ́ ká méjèèjì kó ṣe kí ni o. Kó dàgbà. Let them continue to grow together. Kí n tó parí ẹ̀kọ́ yẹn jẹ́ kó yé wa dáadáa pé Jésù jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run lónìí o. That Jesus is sitting at the right hand of God today. Bó ni mo ló jókòó sí lónìí o. Sitting in heaven at the right hand of God. Bó ni mo ló jókòó sí lónìí o. Sitting in heaven at the right hand of God. Ibẹ̀ ló jókòó sí lónìí. Is there today. Ó ń ṣeré. Is he playing? Is he playing? Òun la fi gbogbo ìpàgọ́ wa jókòó tì. We talked about things. Orí ìjókòó yẹn ibẹ̀ ló máa wà tó jẹ́ pé ìwúkàrà wa bà ìjọ jẹ́. And he will be there and youth will spoil the church. Ìwúkàrà wa bà ìjọ jẹ́ lójú rẹ̀. He will allow the youth to spoil the church. Ikú Jésù kò ní jẹ́ sásán lórí ayé mi wí bẹ́ẹ̀ fúnra rẹ̀. May the death of Jesus not be in vain over me. Àwọn gbàtà bá lọ ṣèṣọjí òṣùnà tí máa ń sábà kọrin yẹn sí wa nígbà yẹn. We went for retreat. Masapa mi ò máa làkàkà. Masapa mi ò máa làkàkà. Kíkú Jésù lórí mi kò má ṣe já sásán. Apá àtiwá tá a sàn náà ni pé ká ṣe ọkàn payá. What we should do is to open up our minds
ká jẹ́ kẹ́kọ̀ọ́ yé wa. Allow us to understand the teaching. Tọ́rọ̀ bá ti wọlé, ìgbàgbọ́ á dìde, ìgbàgbọ́ bá ti dìde, á fi ìgbàgbọ́ so mọ́ Jésù. Òun ló ń ṣiṣẹ́. Ọlọ́run ló ń ṣiṣẹ́ nínú yín. Fílípì orí kejì ẹsẹ̀ 13. Nítorí pé Ọlọ́run ní ṣiṣẹ́ nínú yín. Ta ló ń ṣiṣẹ́ nínú yín? Ọlọ́run. It is God who is all the while Tọ́lọ́run yẹn ò bá ti wá ṣiṣẹ́ mọ́ nínú ìjọ. Àjẹpẹ́ ìbàjẹ́ á borí ìjọ. It means that corruption will overtake the church. Ta ló ń ṣiṣẹ́ nínú yín? Who is working in us? Láti fẹ́ àti láti ṣiṣẹ́ fún ìfẹ́ inú rere rẹ̀. Energizing and creating in you the power and desire. Ìfẹ́ inú rere rẹ̀ n tó máa mú. To do his will. Shout hallelujah. Hallelujah. Ṣẹ́kọ̀ọ́ yé wa díẹ̀. Do we understand the message? Lágbára Ọlọ́run tó bá di ijọ́ mẹ́jọ. By next week, máa ṣe àlàyé díẹ̀. just willing. Kí n parí ẹ̀kọ́ yẹn síbẹ̀ mi ò fẹ́ rọ̀ṣì ẹ̀. I don't want to rush. Torí ìdí etí mi gbúdọ̀ rọ̀ṣì ẹ̀ ni pé ká assimilate ẹ̀. So that be able to comprehend. Àṣìṣe And tèmi náà ti jẹ́ kan lára àwọn olùkọ́ni tó sọ wípé so that the mistake of the ìbàjẹ́ máa past borí ìjọ ìbàjẹ́ ò ní borí ìjọ. Mo ní kò ní borí ìjọ. Corruption would not overcome the church. Ìbàjẹ́ ò ní borí tèmi o. Corruption will not overtake my life. Ìbàjẹ́ ò ní borí ìjọ. It will not overcome me. So ìyẹn mo fẹ́ rọra nu sùúrù sí. That's why I'm being patient. Ọlọ́run ń ṣiṣẹ́ nínú yín. God is working in us. A máa báṣẹ́ lọ. It will continue to work. Kò ní ṣíwọ́ ọṣẹ́ rẹ̀. It will never stop. A ti ẹ̀ ti kọ́ lórin. We even sang Paul it. ló sọ bẹ́ẹ̀ fún Paul said it. Pé iṣẹ́ rere tọ́lọ́run bẹ̀rẹ̀. God has started that He will perfect it in my life. Èmi ò fara balẹ̀. I will be patient enough. Ọlọ́run láyé kó ṣàṣẹ pé nínú ayé mi. Perfect is what in my life. Iṣẹ́ rere tọ́lọ́run bẹ̀rẹ̀. Good work that God has started. Yóò ṣàṣẹ pé nínú ayé mi. Èmi ò fara balẹ̀. Be patient enough. Ọlọ́run láyé kó ṣàṣẹ pé nínú ayé mi. As the high priest, Àdúrà olórí àlùfáà tó gbà níjọ́ àánú orí ìkẹtàdínlógún. That he prayed Tí ẹ in bá John jókòó chapter ti àdúrà yẹn látòkè dé 17. sàlẹ̀. If you read Kò sí that àyè fún prayer, ibi láti there borí is ìjọ. no place Kò for sí evil. àyè fún ọ̀tá. There's no tàbí place for ìbàjẹ́ enemy or nítorí for ìjọ. anything rottenness in Tẹ the bá dá church. ìṣẹ́ ti gbogbo chapter 17 yẹn dé sàlẹ̀. If you read this and digest, So àwọn ẹ̀kọ́ yẹn ló wá ń jà lókù mi. it is this teaching, this message that is ruminating in my Forí balẹ̀. mind. I Gbàdúrà had dẹ̀ ni to ó ń jà. worship. Mo mú bírò mo bọ̀lẹ̀ sí ń kọ́. Then I started writing. Mo ló gbé nǹkan tá à ń wọ̀ yìí jáde. Orí kẹtàdínlógún yẹn ẹ̀wọ̀ ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún fún àpẹẹrẹ. Èmi kò gbàdúrà pé kí ìwọ kí ó mú wọn kúrò ní ayé ṣùgbọ́n kí ìwọ kí ó pa wọ́n mọ́ kúrò nínú ibi. Pa wọ́n máa ń kó òun kẹ́ni o. That you Nínú ibi. preserve them from evil. Tẹ́ ẹ bá tún wo bẹ̀ yẹn dáadáa láti ẹ̀. From verse 9. Èmi ń gbàdúrà fún wọn. I am praying for them. Èmi kò gbàdúrà fún aráyé. I am not praying, requesting for the word. Ṣùgbọ́n fún àwọn tí ìwọ ti fi fún mi. But for those you have given me, Nítorí pé tìrẹ ni wọ́n ń ṣe. for they belong to you. Tìrẹ sáà ni gbogbo ohun tí í ṣe tèmi. All things that are mine are yours. Àtèmi sì ní gbogbo ohun tí í ṣe tìrẹ. And all things that are yours belong to me. Àti ṣe mí lógo nínú wọn. I am glorified in A ti ṣe through mí them. lógo nínú kẹ́ni. I am glorified in and through them. Ibi tí Jésù bá ti ráyè. Where Jesus has a Bí place, ìgbà tí ògo Ọlọ́run àpótí ẹ̀rí. it's just like àti the sọ wọ́n ark di of the kíni mo pé o. covenant. They've Àpótí been ẹ̀rí. made the A ark ti of the kọ́ òfin covenant. mi sínú wọn. Ó ti ẹ̀ My ṣàlàyé. laws Ó ní kì í ṣe àwọn are méjìlá ẹ̀ ni mò ń It's gbàdúrà not fún. only, Mò ń I'm not praying for gbàdúrà these fún àwọn 12 tí alone. yóò gbà mí gbọ́. I'm praying for those nípasẹ̀ that will ọ̀rọ̀ believe wọn. in through their message or their words. Àwọn tí yóò gbà mí gbọ́. Those that will nípasẹ̀ believe ọ̀rọ̀ wọn. me through their words. Àwọn yẹn lèmi yóò kọ òfin mi sínú These are the wọn. people I will Èmi scribe yóò my kọ laws ọ̀rọ̀ mi in sínú their wọn. minds. Wọ́n á di Scribe my ènìyàn words. mi. They will Èmi náà dé become ta my ni people o. and I'll be their God. Àwọn wọ̀nyẹn
this set of people where we are put wọ́n wá ń kọ́ òfin Mósè sórí ṣùgbọ́n a máa wọ Ọlọ́run láìsí looking a máa pa wọ́n dà láti inú ògo kan dé. Without veil, they will be transformed from one glory to another to have been glorified through and in them. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Ìjọ tóbi púpọ̀ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. The church is great, very great. Kò ṣe ní tóbi. How come? How will it not be great? The church of God that Jesus purchased with his own blood. Tóbi púpọ̀. Ó tóbi púpọ̀ púpọ̀. Very great. Ẹ máa béèrè o ẹ̀kọ́ tí mo ṣe tán lóṣù tó kọjá yìí. Kí ni Jésù ṣe bẹ́ẹ̀? I just concluded last month. What did he do? Kí ló ṣe lórí ìtẹ́? What is he doing today? Bí ẹnìkan mẹ́jọ búburú wá dàdánù. That if anybody brings evil reports or to accuse you, you will not listen. Ó jókòó síbẹ̀ torí tiwa. He is there on our behalf. All enemies will be a footstool. The immutability of his counsel is confirmed by an note. By two immutable things, it is impossible for God. Àìdíyípadà méjì. Ẹja àti ìjókòó Jésù. Ẹni kó wọn kọ́ wa nínú ìpàdé yẹn. Wọ́n ní olórí àlùfáà lọ. That kí ló wà láyà rẹ̀? Kí ló wà láyà rẹ̀? Ìgbà àyà yẹn kí náà ń kó síbẹ̀. Òkúta mélòó? 12. Wọ́n dẹ̀ gbẹ́ orúkọ ẹnìkan. And the names of each èjìká rẹ̀ kí ló gbé lọ wájú? is engraved. Tó bá sọ pé odi mi ń bẹ níwájú rẹ, odi rẹ ń bẹ níwájú mi ní ìgbà gbogbo. Your words are before me every time. Ọmọbìnrin lè gbàgbé ọmọ rẹ̀ kó má ṣe ìyọnu. Ṣùgbọ́n èmi ò gbàgbé rẹ̀. Èmi ò gbàgbé rẹ̀. Èmi ò gbàgbé rẹ̀. Ọ̀rọ̀ rere níwájú mi, ètò ayé rẹ̀ gbogbo tó ń dẹ̀rù bá ló wà níwájú mi ní ìgbà gbogbo. All what is making you fear are before me every time. Shout hallelujah. Hallelujah. Rẹ̀ láì mú mo gbé ọlá pàápọ̀ fọwọ́ ìdíyàn mú. Èmi kì yóò máa gbé rọ́lá. Èmi olùgbàlà yóò ṣètọ́jú rẹ̀. Mo kàn fẹ́ ká lọ dúpẹ́ nǹkan tí Ọlọ́run ti wá ní ayé nìyẹn. Àyípadà rẹ̀ ò ní dé bá wa, ìbàjẹ́ ò ní bá wa. The rottenness not overtake us. Ẹ̀mí mímọ́ sọ̀rọ̀ kan lọ́jọ́ Sunday. Holy Spirit said something on Sunday. Ó ní nǹkan tí mo pè yín ni kẹ́ ẹ jẹ́ o. He said what I've called you, you should be. Mo pè wá. You should be so. Ó lóun ni kẹ́ ẹ jẹ́ o. That what he has called us is what we should be. He called us ìmọ́lẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́. Ń tá a jẹ́ láyé nìyẹn. Ìbàjẹ́ ò ní bá yín nínú ayé. May you not. Òdodo mi ni yín o. Òdodo mi ni yín o. You are my righteousness. Èmi ló ń ṣiṣẹ́ nínú yín. Ẹ má jẹ́ kẹ́jẹ́ ṣiṣẹ́, ẹ má jẹ́ kẹ́jẹ́ ṣiṣẹ́ o. Don't allow devil to work in you. Shout hallelujah. Hallelujah. So bó ti wù kọ́ ta orúgbó tó. So no matter how enemy, what enemy does. Ṣùgbọ́n ẹ má gbàgbé àwọn ìkìlọ̀ tí a gbé tẹ́lẹ̀. He does. Ìbàjẹ́ ń lọ nínú ayé o. Ó dẹ̀ máa pẹ́jú. Ó máa wá tó máa mú o. Kò ní mú mi o. But he knows who to catch. It will never catch me. Ó máa òkùnkùn á máa gbìyànjú o. Darkness will be trying. Kò lè dá ọgbẹ́ òṣùgbọ́n ó máa ṣẹ́wọ́ sí ọ. But it cannot catch you. It will not carry you, but it can beckon to you. Ó ti gbàgbé ẹ. Ó ti gbàgbé ẹ. Orí ìyá ló máa jẹ́ o. Gbogbo àwọn tó wà nínú ṣọ́ọ̀ṣì wọn nìkan ìyá ń jẹ́ orí. Ìwọ ló máa sọ pé Ọlọ́run fẹ́ràn mi. Sọ bẹ́ẹ̀ Olúwa fẹ́ràn mi. That the Lord loves me. Kò gbàgbé mi. He doesn't forget me. Ìwọ ni ò ní jẹ́ kẹ́tàn mú ọ. It is you that will not be deceived. A máa fún ọ láwọn ẹ̀kọ́ tiẹ̀. He will be giving you his own doctrine. A máa fún ọ ní his own lecture. Àwọn lecture yẹn ni ò jẹ́ kẹ́lò mi wá sẹ́kọ̀ọ́. Àwọn kan ò tí ì dé báyìí. Some are yet to come now. They've not arrived. Gbogbo ilé ìta ń sọ báyìí wọn. All what we are saying, they are not here to listen. Ó ní wọ́n ń bọ̀ lọ́jọ́ Sunday láti wá demonstrate. But they will come on Sunday to demonstrate,
to dramatize for us. Kárí, a ò ní rí wọn ní Bible study. But the Bible study, they will not be there. They will be upstairs. A ò ní rí wọn nílé àdúrà. They will not be found in the prayer house. But on Sunday, they will come and display acrobatic. Ó kárí ó gbé jáde bí pásọ̀ mi ṣe sọ náà ló ṣe sọ lédè yẹn ó fi òyìnbó gbé jáde. So wọ́n ní ó máa juwọ́ pé wo kò ní nǹkan méjì ohun tó ṣe fún Ádámù náà ni. It was what he did to Ọlọ́run ò wí bẹ́ẹ̀, Ọlọ́run ò láìkí ẹ, Ọlọ́run pé nǹkan dáadáa Ọlọ́run fẹ́ kẹ́rù dáadáa ni. Ṣọlọ́run fẹ́ kẹ́rù dáadáa. Good things of life. Shout hallelujah. Hallelujah. So I fẹ́ gbàdúrà fúnra wa. So we want to pray. So we stop there and we meet again next week by God's grace. Lord, thank you. Thank you for what you have done in church. Then pray for the help of God upon your life.